Ní ọ̀sẹ̀ tó kọjá mo jẹ́ kó yé wa wípé a kú ìpalẹ̀mọ́ àti wọlé, mo sì ṣèlérí wípé màá sọ ọ̀rọ̀ láti sọ ojúṣe àwọn òbí, ojúṣe àwọn akẹ́kọ̀ọ́ àti ojúṣe àwọn tó ní ilé ẹ̀kọ́ fún wa láti ní àṣeyọrí tó dóòrìn nínú ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun yìí. Lákọ̀ọ́kọ́ màá fẹ́ láti sọ̀rọ̀ lórí àwọn tó ní ilé ẹ̀kọ́. Ẹ jẹ́ ká gbìyànjú ká wá àwọn tí wọ́n dáńtọ́ láti kọ́ àwọn ọmọ. Èyí yóò ran àwọn ọmọ lọ́wọ́ láti kọ́ ẹ̀kọ́ lọ́nà tí yóò gbà rọ̀ wọ́n lọ́rùn. Nígbà tí àwọn tó ní ilé ẹ̀kọ́ bá ti gbìyànjú láti mú gbogbo wa létòlétò níbi tí ọmọ ti lè kẹ́kọ̀ọ́ láì ní ìnira, ẹ jẹ́ ká pèsè rẹ̀. Àwọn tó máa kọ́ wọn dójú òṣùwọ̀n, ẹ jẹ́ ká pèsè wọn. Ẹ má jẹ́ ká wò pé àwọn olùkọ́ tí a kàn sanwó yẹpẹrẹ fún láti rí dájú pé ẹ bọ̀ wọ́n lọ́bọ̀wọ̀wọ̀, ẹ jẹ́ kán tẹ̀síwájú rárá o. Nígbà tí èèyàn bá ti pinnu láti ṣe nǹkan kan, ẹ jẹ́ ká ṣe é lọ́nà tó tọ́ àti èyí tí ó yẹ. Fún ọmọ láti kọ́ ẹ̀kọ́, láti ti kọ́ ní àkọ́dájú, ẹ jẹ́ ká pèsè àyè sílẹ̀ fún wọn láti ní ìrọ̀rùn àti láti gbọ́ ẹ̀kọ́ tó tó. Lẹ́yìn èyí, àwa lè mẹ́nuba kí ni ojúṣe àwọn ọmọ àti kí ni ojúṣe àwọn òbí. Ẹ ṣeun.